الحمد لله رب العالمين وصلى الله وسلم وبارك على عبده ورسوله محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين أدوبني أدولون الحمد لله akabi nah. Otojo meta bene baba ni diwe ni diwe o kare o ri pe opopolopo nkan wo san ta ma nsalaye npa yi inu lela tin so le nojo meta yi awon afu ni jala bi si kun ori page yi biba awon karamba ni eda ma comment ngba mi a o wo nu gbe mo ni o lo nu gbo mo ni ah wo na pile re ori bo bi rorun to munafiki eda ipo ta won wa ni bipe tan ba ti ranfa ni nkan kan je lare nikan won ni gbe wa ni gbe pe keni won le ba mo pe awon mo yi omo amu wa bi awada eh ah yin jala bi le yin na yin de so yin na ha iwe joko iwe se kini ah yin te nso oye wa nta wa na nso clear si yin e si mo pododo la nso aka be lohun esu tin ba yin wo ya aja kon mo la yin mo le ke fi kan binu olohun gbe yin aye yin an olohun ni fa wa tin yin le gbogbo ye da tin tele wa temi temi tin ta nso to ye won si won o joko si bi lati mo fi wa naju nikan won tun gbagbo won si won si mo iwo lo ye ka won o si aisan ti o gbagbo wa je olohun ni gbe bi mi ati amen ko pon dandan gba mi ta ba fe salaye npa nkan wo san ka wo nu gbe lo nta ba ti ri na ni se binu adugbo la wa yi ogba wa na la si wa yi ewe ta si fe salaye npa yi eh eleba pade nu gbe eleba pade lori ata eleba pade leyin ile ewe yi lo kometa eni to ba ti mo ewe je sumo dada je kan orewe yi o akabi ewe yi lo kometa na to gbajumo fun ki la koko baba ewe la palapa keji ko ewe botuje keta ewe iyalode iwo le maso kan mi o so mo pe lohun lohun o pin si bika yi ta wa mo si ni awa so yen ewe yi eni to ba mo ya lafia won ni ro danu ti won ba roku nbi kan o tun gbe sibo mi tori pe anfani e ewe yi o polisi meji funfun re be si ni o ni pupa bene egbo ewe yi egbo egbogi ah anfani re o se katan o kan gbogi ni ninu ogun ko to munadoko ni ewe yi egbo e omi dona lo si fi ki ko ju be lo lo ba ma mu die die bọlọ ba ko iwo sare si bi o ba pade be si ni eso re o wulo ewe re o wulo epo re o sanfani oje re o sanfani telomi ba wa gbin bayi te ba bi lere bi pe ah ewe te gbin yi ki le mo si kini ki le nlo fun ani ah oje re be fu ba nda momode a efu dudu ni abi funfun bi ba nda mu agba abomode be ba ti kan si lori ahan yo si lo lo dodo o confirm be bi isnillahi ta'ala elomi tun mo si waju si pe ah oje re te ba kan te ba popo mo se dudu to benrin ti eda ba nda la mo ba fin foju ara re eda won ni se mo be ni o confirm be bo lo n ba fe bo benrin ba lo bi oba be da yin oba mo wo du ha kokunrin na yere wo tori pe awon mejeji le da mo se eda ma so kunrin na ah bo mi yen ba ti san ko ni du lara obin beni akabi nah. Ewe la pala pari awon mi o wa mo si ko moje re si ogun efu gbo anfani wo so ta kakale yi ko mo npa e subhanallah ko da ta ba n sala yi npa ewe yi pe ogun o sa to mo na doko ni to tun ni mo je leti en to mo si ni pe te ba da ko pe ewe la pala pa ewe botuje ewe iyalode ki lo mo si ki la anfani ani ah yo to kan sara bayi pe ah subhanallah iwe awon iya gbanu n to mo si ni tusile aye awe danu ni awe danu kari atabi awe danu boja o ba ti ya ma ti nkan fe da ba kan nlo di iwe ya lo de niye won o si ja akabi pelu awon eroja die nigba mi won ma ja won wa wa langba won kan wa oru won wa langba won ko tesa le oru atawon epogi bi meji meta won akan owo yi le atawon bi meji na le ateyin ororo akabi ta ba wa setan lagbo elomi ama lo le iwe lori ta meta elomi ama owe ni bi ona tawon yan gba koja elomi ama owe lori okuta yen gi akabi gbogbo ti won bi nitori e dara won la amoyi na won ni ku loju kan subhanallah tori pe asiki tawon daju eko yi ko si lowo enikan wo olon lo wa allahu akbar
idamu muslimi la kaye lomi ipin si meje lomi gba ipin leyin ko won folon nejo sin ko won ma sin bidamu ba de badawo kan ba wole to won agbara olo agbara olohun oka ko laun ninu e toro gba ipe gbogbo n to ba de ba won lasa ko awon iya kan ni won fe down la down la won fe dagbo nu won si ti mewe won pe ewe yi won gboro de die ewe awon iya ni o ti gbagbe ni pe olohun gan fun re ni wa ma bi kun mi ni'matin fa min allah zumma iza mazzakum udru fa ilayhi tajaru olohun ni njo tin dan fun njo ton ri dun nu nko seyin mi olohun olohun challenge awe da pe idera o lori ti e je pe mi mo se fun o njo to ri po to du njo ton wa saju to ti e sare lo bi kan pe mo fe ko je temi won kan pe ona ni pe woni omo olohun ni mi na mo se njo ton gboja kale atene to mari ti won yadu e aminallah njo to gboja kale telo mi bi olere wi pe a e buwo iso e ma fi sowo na njo to ba teyin lorun e da pada olohun ko seyin mi olohun ni zumma iza masakum udru fa ilayhi tajaru njo to wa di wi pe gbogbo n to fi ntaja yin pare lo die die ene kan o ya do re mo kodo tun fe yawo to fi jeun po riya olohun ko seyin mi na olohun bo n ba gbeda mo wa idamu olohun ko sona ti o le gba wa iwo lero wi pe boya boda ba tin da to nta tele o fe ta mo awon kan ni ben die solo agbara olohun o ka ko fi da o nte daba mo de dun na lo ma gbe gbodo e pe in to jewo loju na lo wa bi oda ona ti gba dawo na ni pe in jowo oda o elomi alaafia lo je logun lo mo fe dan o yo a gbe isoro re gba bi pe ko gba alaafia la re ko ma wo nto so belomi wa ti boju re ba ti bere sisi bye bye ni ah eyin ya ah e dakun ah ti le fe gba o ti gba yi pe awon kan ni ben die olohun ni fayile itaje arun odo mi na ni e ki gbo si wa emi na ni e ki gba jare wa ba emi na mo le gba yin ki se we iya lode ese we botuje ko allah akbar o ri wi pe akan bi na ni le yoruba bi en ba fe salaye ni pankan iwulo ewe nkan kan bayi ah akan bi eyin o le rojo dada o si lagbo ye n to fe salaye npa e o je kila ka yero muna doko iwadi e gbodo jina tori pe awon eyan pin si bi ona meta nile yoruba awon kan be ibi ti la kaye ti won dari lo ni wipe awon o ni logun gbogbo ti ba nsa won won si gba pe gbogbo ni tawon ba ti ri ti ba ti n jawe babalawo lo na ba won ba ti benikan ti n lo kini kan o n jo kini kan o ko ti e nidi pe kini kan asara awon leyin na eni ti o ba si ni tawaku li lori pe won o ni logun si ti n sin wa kan bi o na o ni jewe dumo kò ní jẹ fóòrì mọ kò ní jẹ fọsọkọ kò ní jẹ papara kò ní jẹ gúre kò ní jẹ ọrùn ńlá àkàbí kò ní jẹ légede kódà kò ní jẹ òkèlè afa wa gba ìkánú àwọn afa wọn ní ẹni tó bá tẹfẹ níta wa kùlé lọdọ tàwọn nínú àwọn tọjẹ pé àwọn lè gbà pé eléyìí gbádìí sì yé pé àwọn èèyàn kan bẹ láyé wọn ní lóògùn sí ti ń se wọn wọn sì wà lè jẹun náà pẹlú ìdẹra wọn gbọdọ jẹun náà mà tóró ń jẹ jíjẹ gan ogun ló náà ká tó wá ṣàlàyé débi àwọn tí rori tí wọn ti lọ báyìí kí wọn tó gbọ wáyé pé tọ àtàwọn tẹ ti sọ nǹkan ni ase aye alaye igbodo munadoko awon yan kan to wa nbe awon na gba pe yan le logun sin ti ba nsi o se nu run o ama awon gba yi pe o gbodo jawe koja pe ta ba ti ri oni di ewe o pe ah n to fe lo fun na ni pe inu run iya gbeje ori nfo boya ba mu ama pe o fe ja won abere pe ki le fe lo fun ni ah mo ti ka gbe nsi nfura poda pa isan yi fe lowo awon kini kan nu tin ja awon da pe won lo wulo o fe lo fawon iyagba subhanallah ka to tun salaye ki o alaye wa to tun clear sawon yi na ona jin ise ka tun ta ba tun wa salaye ta ba tun wa fi dire mule pe o leto si te ba ti lo gbogbo nkan to tun wa ro pe o dabi pe aisan yi han gbogbo igbese to e ti lo hospital ogun teyin na mo pe te ba lo si ewe yi na lo fun bo ba dabi pe o fe jo bi pe be la awon kan ta awon tun jelebo ponran awon to je pe won gbo sabe esin wa ti won pe ni jalabi ni won tun mo do pe hin aso pe kan na ni wa esin to pe be ko in ta wa na nlo fun na nu ki le ronja ti ki la won ma kakale le ronja Allahu akbar wa won Allahu akbar ti pe be yoba mo nti ile yoba won fere tan pupo ti pe won ti koko ja won lole opolo won ti joye won pe gbogbo eni ti ise re nda ba kan ki se lasan iyen je kokoro po fun sori facebook won wa n pologun ogun ti bí ẹ bá mọ ògùn gan ẹlòmíì ọkàn gan mi kàn yà pé eléyìí gan kọ lọ ń pọ ògùn gan kọ lọ bẹẹ gbogbo ń tọ kàkalẹ yìí ẹ wà lọwọ ìmọ ọpẹ ẹ wà wá kínní kan ẹ wà wá tùràrí tí ò ti ẹ ní í ṣe pẹlú ẹmí òkùnkùn lẹlòmíì ń pè fáwọn èèyàn ẹ sì rérò ń bẹ tí wọn pọ bìbà wọn ti máa ṣí à ẹ
ah yi tu sile eni ti ba mu ni amubo eni ti ba je kini kan njo to yi to son last week igba to se so pe program re yi to dun wo lose yi data to fi wo na oya ni I'm telling you this before yi boro le o kari akabi o pada sodo olohun ama wa salaye ah elo mi gba yi pe te ban salaye nkan kasi kristo yesu pe boya emi kan em I certain say yen yi pe o da bi po fe lowo kan nu mo lowo nu gba mi lo to elomi gba o wa gba yi pe e gbodo sokoja ayal qur'an fun won e gbodo sokoja awon hadith awon askaru to ye ko se lododo na se la koko nja wa leto si to ba da bi pe aisa tin gbenu ari yen kankan tin gbenu ari yen ewe kan na lo fun taisan yi esi si aisa oju lasan tori pe afika to ka to wa salaye fun pe ah ngbata ti le ri na su to lalafia pe ma an sallallahu da'an ila an sallallahu dawa ari olohun ni so aisa kan kale afiko so iwo satelo si pelu e olohun ti tu wale na enu nipile se n to fe lo se kese haram hadisa nabi so pe la basa bi ruko ma lam takun fi shirk gbogbo n te ba fe lo nipile ti o ba ti le bonu. Okay, nti ba wa nseyan. Ah, ewe ta wa ndiye yi. Afaka bi. Elomi ma si pe tin kankan ba de ba on, ko won kan jawe re, ko won si lopo mata ajo si akabi. Eh, pelu yo die atawon kankan bi meji meta, ko won si popo mo se dudu, ko si pin si bi ona aye kan. Ko fi kawe laaro, ko fi kawe ni ose, ko fi kawe ni ale akabi. Oni elomi oni ku loju kan tori pe opopolopo nti oye kun o dipo mo ni won dipo mo aniyan ti won ton ni lati lo fi we lori ta ileyi ti ta ko fin olohun ojo ja se pe ninu ewe telomi gboga fun pe ewe awon agba ni ta pada n ba wa salaye loni yo mo jajoji fun pe ewe yi lo fun ogun osa ni ogbe enu o lo fun je bi besi ni basa si ba keki tan bi ma bi osa fun yan o lo fun jedi te ba ti je ewe yi san pe fun fun na ni eyan ja ni won ba eyan o si ja pupa re na ni ni won ba eyan wa fonu ewe lapa lapa yi le eyan ja fun fun ati pupa eyan ja ni won ba eyan o gbo leyin ti a ti fonu tan te ba ti wa gbo ese e wa fo e fun le si akabi eni to ba ni osa osa to ti fe gbe mi e wo ma dan wo mu na doku pelu ogun olohun iyo kan ma mo da e fun le le fo si o e lo dan wele we o mo gba to ma gbe mi seyin na le n te fun le ba wa na ba to n ta yi won ati ko ni la ju sunna nu ehn be si ni ko di lowo le ta eh amo eh yo ma ko do ti ba gba wa ki lo de ehn ti e ba ti eyan fo e fun le si eyan ma wa mo da di glass cup la ro kin e to jeun eyan mo be lo san eyan mo be lale akabi o lo fun o sa ba je bolon ba ko pe wo sare n be lare o dupe lodo olohun osa to mu o ton ru pon fun poison je ni ati won fun ologun je ni osa to ba keki tan sa ma jo je pe oda won afa aye se wo ni won ti detect e fun pe jo je hospital ni won ti ji oye o pe tori pe symptom te yo ma ri ti e ba ni osa to keki chronic osa o ro pe gbugbu aye ni won dawo jo fun won ni poison je ni be wa tun le wi bo ti lo fun osa be ni fun fun re yi ati pupa re o lo fun gun je di e ka je we ewe fun re di e ma ni if you know something no jomo tira won ni be na lewe wuro o de melo eleyi meni pupa re o de meje e jade die e je firin e je we wuro mo e wa je iwe jere die mo bolo ba foyin lanfani e fi wi ogbo die kun kokun le ogbo me fe fa yi papo ma je nta o se ma ji mo laaro laaro ni ba won ya gbe je to jade laye insha Allah o si ma ya gbe woro akabi o da fokun le baje be na lo tun wa da fu benin na eya mo oda laro okunrin ju arobe lo wa won anfani tanka ti asila koko die be wa tun ni ewe ten we tori mo jisa to wa lare to poropo fi gbola fun ju leke askaru wi pe ya wa ayon salaye pe ale aye n dan ya la mo eno mo askaru gan mo ka kurisi yu kan ah ama do ka to si tin ka kurisi yu ni yo ah e ma wo pe ah ah kilode nti won gbola fun be na ni wi pe akabi bewo yi ti to ati pupa re yan ije Allahu akbar.
ewe yi ni gbe tan ninu popolopo isan ewe ah ti lo bi eso e o ewe tan wo yi aisan te ti nawo si mo die gbogbo ogun le ti lo e ri die e ti run gbogbo test won lawon mo tin seyan akan bi e je ewe yi ni won ba e ja bi omo dun e bayi aka ja e wa lo pelu atajo si akabi ko jubelo obbe to ba ronyan lorun leyan wa fi si e le fi si eran e le fi si eja eni ta isan ba si eni okoje rora je o yi to ba ti se ninu kini le ni rora je ni won ba tori mo ngba ti mo ma je ki le gba se o jina sibi to ba ti je akabi amma to ba je pa isan ba lowo kanu bi sin lillahi ta'ala to nje ninu nkan ti ma fi di tete wi pe o da bi kentin se mi yo da pe kisi lasan oni pe kaisa kan mo asi o ko si ja pe ogun ti gbogbo kaluku mo tan ma nlo si ko to wa je pe dede igba ton logun si gan ni to mo wa le si abi ko je pe o ni awon ojo kan pe every Thursday ni wo ilalafia every Monday ni wo ilalafia o mo lalafia mo to ba tin toworo le o ni lalafia mo ti le o fi mo ah ipari osu ni akan bi ko pon dene ko je pe le babalawo won ti so mo ye ki won o ti mo pe o ti gbalejo o wa le ja fowo fa o si je pe nikan ni binu e buy money raje ama pe enikan ni mo wa to ba je pe enikan ni ye sawo fun ni so fun o eh ti ba n pada so fun pe won ni nkan bayi la won gba won ni kini kan bayi la won o se kini kan won ni kini kan bayi la won o se kini kan eh eni ti o ti e mo wo mese la won o di eru yi leleri anfani ewe yi lo be esu e na tun lo be so mo pe esu re ni egusi kan ninu be ni aye be ko ogun asma to mo na du ko ni e ma tele wa ka lo enu e na lajo wa subhanaka la umma bi amrika sadan la ilaha illa anta أستغفرك وأتوب إليك.